Mama si bẹ́ẹ̀ mọ́ wá. Mama kí ni bàbá bẹ́ẹ̀ sọ ní bàbá. Bá mi sọ̀rọ̀ bí ọ̀la má bínú. Bá mi sọ̀rọ̀ bí ọ̀la mo ń bẹ bàbá o. Ẹ̀yin èèyàn ibà àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú ẹ̀yin tí ẹ. Jẹ́ kó yá wá. Ẹ̀yin tí wá ẹ má bínú o. Kò sí ọkàn mọ́ láàrin mi àti tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrá pé kó mú wa àbàbà oríire kan ní lọ́tọ̀ èèyàn tó nífẹ̀ẹ́ yàn dénú ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire kọ̀sìkọ́ táǹtà àti ṣe lé ní oríire ni o kò sí pé bóyá mo ní nǹkan kan ti fẹ́ fún Táyé mo ní nǹkan kan ti fẹ́ fún mo lówó ti fẹ́ fún mo ní stadium ti fẹ́ fún mo ní bọ́ Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà ẹ̀sìn ṣe àwọn ilé kan àwọn gàjí àtàwọn kéèsì tó wà wọ́n nífẹ̀ẹ́ olóyè ìgbọ̀n ni. a nífẹ̀ẹ́ pàṣẹ náà. wọ́n nífẹ̀ẹ́ wọ́n nífẹ̀ẹ́ Táyé gan-an. constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán àgbà àwọn àfẹ́ ìlọ́kan náà pàpàtà ọ̀gbẹ́ni Musa everything ṣe kéde everything. Àlàyé jẹ́kọ̀ọ́ àlàyé yẹ kó wọ́n náà ó lè wá kú àti ẹ̀ àlàyé yẹ jẹ́kọ̀ọ́ máa jáde àlàyé yẹ jẹ́kọ̀ọ́ máa jáde àlàyé ní látọkàn má lò ó. You need to share why share pẹ̀lú bàbá gbogbo alubọ́dọ̀ sẹ́tù pẹ̀lú. ó dàgbà fọ́ọ̀sì ádàbí ẹ̀ fọ́ọ̀sì yìí kíní. àwọn ọ̀gá ọ̀dọ́ ẹ̀kọ́ bá wọn sọ táwọn ò ní síbẹ̀. àjálù fún yín wà bẹ́ẹ̀ nǹkan àjálù fún ìkọlù àti dídí ọ̀tọ̀ ní òun dídí èmi ò mẹ́rin. bẹ́ẹ̀ bàbá rẹ pẹ̀lú rírí náà kí gbogbo ọkùnrin kó fírì kó wá wọlé tọ́lọ̀ máa gbé fún ẹ láti bí ìjọ ló sọ yìí. wọlá orí ẹ máa yàtọ̀. orí tó gbà tí ò tí tò. wọ́n náà sọ pé orí tó gbà tó ti tó ń pè é ọdún sí àná. ọ̀gá mi òní kò lè ṣù lọ́nà. kọrin fún bàbá rẹ. ẹ wá ń ta bẹ́yìn ìtura Ọlọ́run àwọn pé awuyewuye yẹn pọ̀ ó pọ̀ gan-an ẹni pé ẹni bíi pé kò yẹ kó lọ bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣáà ti rẹ̀ ń sìn ilé Ọlọ́run làwọn àkàbà ilé Ọlọ́run làwọn àkàbà ó ti wá èmi tó ń bẹ ẹ̀yin náà ló ń bẹ ẹ jọ̀ọ́ bó ṣe ń bẹ mi pé kì í má bẹ̀rù ẹ̀yin fans tẹ wá ń ta ẹ̀yin ló ń bẹ ẹ̀yin ti Táyé náà ẹ má bínú ẹ jọ̀ọ́ confam Paso mo wá bẹ̀ ní ẹ̀yin fans là wá bẹ̀ ẹ ti gẹ̀ẹ́sì so bóyá ń bẹ ẹ̀yin ti Paso ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹgbẹ́ tá a láyé sọ pé ẹ̀yin ti Táyé ẹ má bínú bàbá àtọmọ náà ni àgbèrè náà ni ẹ tó bá fààyàn lọ́wọ́ ọ̀gá ẹ̀ ni bàbá ẹ̀ ni Paso jiyàn pé wàásù àyìn ní bàbá òun kọ́ èmi náà jiyàn pé Paso ṣe bàbá ẹ̀ tí a máa take care for granted